When the father and the mother met. Kódà nígbà tí bàbá àti ìyá tí wọ́n sùn. That they don't know what is going on. Tí wọn ò sì mọ tó ń lọ. And God started the work of kind of fashioning and sculpturing. Tí Ọlọ́run sì bẹ̀rẹ̀ iṣẹ́ ṣúṣù nínú. There is no part of your body that is hidden from the Lord. Kò sí ẹ̀yà ara rẹ kankan tó pamọ́ fún Ọlọ́run. That shape of your eyes, that shape of your nose, that shape of your leg, everything when it is not visible to the eyes. Ìrí ojú rẹ, bétì rẹ, ṣe rí bímú rẹ, ṣe rí nígbà tí àti ẹ̀ tí rí láyé gangan. If you see the formations of baby from the elementary biology, in fact, there was a time he looked like a rat. Tí ẹ bá rí bí ọmọ ṣe ń, gbogbo ọmọ ṣe ń ṣù tó ń di ọmọ nínú, nígbà kan á dàbí eku. Even with tail. Ìgbà mi á tún dàbí aláǹgbá. That have tail. A tún a nírú ń dì. Now, all those things that you now come out with. Nígbà tí o wá jáde tó jáde lé ìjọsán. And she now say, ah, bro, you are handsome. Ah, àtọ́ni ọmọ ńlá rè é. Ó mọ rẹwà bọ̀. And because of that handsomeness. Nítorí ẹwà rẹ o. You now become trouble to the community ladies. Tó o wá di ìjàmbá fún àwọn obìnrin káàkiri. And you know, lady this side. Àwọn obìnrin lápá bí? Àwọn obìnrin lápá bí? Brọ́nàpè, brọ́nì. And they will now be commending you. Bẹ́ẹ̀ni wọ́n sá ọ ló mẹ́sàn-án mẹ́wàá. That is the man. Ah, ọkùnrin ìgbàanu. Very handsome. Ó mọ rẹwà bọ̀. What has he done? Ẹ̀gbọ́n kí lọmọkùnrin ṣe ná ó fi dá báwọn. To have that physique. Láti ní irí ìrísí yẹn. To have that beauty. Láti ní irú ẹwà tó ní. As a sister. Gẹ́gẹ́ bí obìnrin. That no brother can approach you. Tó jẹ́ pé kò sí ọkùnrin kankan tó lè gbé tó lè gbójú wo náà. You first move from the head to the toe. Tí yóò wọ̀ látòkè délẹ̀. And you now tell him. Tó sọ fún. Look at yourself. Ìwọ náà múra. Look at me. Wo mi. Is there any correlation? Ṣé ṣàjọra wa? Ṣàjọra wa? Look for your class. Oya, wọ ẹgbẹ́ rẹ lọ. Now that class she claimed to belong to. Ẹgbẹ́ rẹ tó ni ó wá lọ. Her own class that she claimed to belong to. Obìnrin ẹgbẹ́ tiẹ̀ tó ní pé òun wà òun. Who put her in that class? Ta ló fi sínú àwọn ẹgbẹ́ òun? Now what put her in that class in her head? What has he done to possess them? Kí inú ẹgbẹ́ tó lòun wà yẹn, kí ló ń gan tó ń gan ti ṣe kó tó di pé a fi sínú ẹgbẹ́ yẹn?